Láyé àtijọ́, bàbá àgbẹ̀ kan ní ṣiṣẹ́ lóko rẹ̀ ló bá rí tí ejò kan wọ́ dé. Ejò yìí bẹ̀rẹ̀ sí sọ pé àgbẹ̀ gbà mí, àgbẹ̀ gbà mí, àgbẹ̀ gbà mí, àṣà ń lé mi bọ̀ wá. Bàbá àgbẹ̀ bá wò ó pé tọ́ kóun ó gbìyànjú kóun ran ejò yìí lọ́wọ́. Ó gbé ejò yìí sábẹ́ agbádá rẹ̀. Ejò ní rárá o, táṣà ìbádé ojú rẹ̀ lè rí mi lábẹ́ agbádá yìí o. Á ti wá ṣe é sí kí ni kí n ṣe. Ó sọ fún bàbá àgbẹ̀ yìí pé bóyá kó gbé mi mì, bí àṣà bá ti lọ tán yín sì bọ́ta láti ikùn rẹ̀ yín máa bá tẹ̀mí lọ. Bàbá àgbẹ̀ yìí wò ó pé tọ́ oore dá lóòótọ́, ló bá gbé ejò mì. Ẹ̀yin kọ́ yìí, àṣà dé lóòótọ́, ó bẹ̀rẹ̀ sí ní wá ejò. Ó bi bàbá àgbẹ̀ pé ṣé ẹ rí ejò kan tó kọjá? Bàbá àgbẹ̀ lòun ò rí. Àṣà bá tiẹ̀ lọ. Nígbà tó tó bí ìṣẹ́jú 15 tí àṣà ti lọ, bàbá àgbẹ̀ bá sọ fún ejò pé àṣà ti lọ o, ó yá bóde o láti kùn mí o, kó o bọ́lẹ̀ kó o máa lọ o. Ejò bá ní níbo tóun ti débi tí òun rí àwọn dòkùndókùn ẹran lọ́tún lósì yìí tí gbogbo ẹ̀rọ ra mòru wẹ́rẹ́wẹ́ tí òṣòtútù òsì kan bí. Òun ò jáde kan mọ́ òun níbi lónìí, ibi tóun máa gbé lòun ti wáyò. Ibi tóun máa gbé lo bàbá kan bá a ṣe ṣàdéhùn rẹ̀ kọ́ rèé. Òun ni wọ́n fà lọ́wọ́ ní àkàlàmàgbò bá bẹ̀rẹ̀ sí ní fò kọjá. Bàbá àgbẹ̀ pé àkàlàmàgbò, ó fi ẹjọ́ sun àkàlàmàgbò. Àkàlàmàgbò ní bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ yìí kò yé òun pé kí ejò tiẹ̀ yọjú díẹ̀ láti ikùn bàbá àgbẹ̀ kóun ó bí lọ́rọ̀ kóun tiẹ̀ lè mọ bí gbogbo ẹ̀ ṣe jẹ́. Kí ni ejò yọjú fún báyìí? Àkàlàmàgbò kàn fi ẹnu ẹ̀ di ejò lọ́rùn mú ni o. Ló bá ń gbìyànjú àti fa ejò yìí bóde. Ibi tó ti ń gbìyànjú àti fa ejò bóde ni bàbá àgbẹ̀ kàn mú ọ̀bẹ ọwọ́ rẹ̀ ṣóńṣó pé kóun tiẹ̀ fi gún ejò yẹn kóun ó fà á bóde. Ẹ̀yin kọ́ yìí, ọrùn àkàlàmàgbò ẹni ọ̀bẹ gún o. Bákàlàmàgbò ṣe sọ ejò sílẹ̀ rí tó sá lọ tiẹ̀. Àtìgbà náà ẹni àkàlàmàgbò ti yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Fẹ̀yìn tẹ́ ẹ̀ ń wá bákàlàmàgbò ṣe yọ gẹ̀gẹ̀ lọ́rùn ní ìlànà ti ìtàn Yorùbá. Àmọ́ tejò tó wá padà síkùn àgbẹ̀, ibẹ̀ ló kú sí lóòótọ́, àmọ́ ó bí oríṣiríṣi ọmọ. Àwọn ọmọ yẹn ni wọ́n wá di aràn tí ń bẹ ní inú àwọn ọmọ adarí hunrun lónìí. Èyí tí mo fẹ́ fàyọ nídìí ìtàn yìí ni wípé kì í ṣe gbogbo ẹni tó bá béèrè ìrànlọ́wọ́ ni là ń ràn lọ́wọ́ o. Ìrànlọ́wọ́ ti gba pé ká máa wò ó pé sẹ́ni yìí sójú ẹni tó yẹ kí ràn lọ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́. Tí àgbàrá bá ń gbé àkekèé lọ tí wọ́n á pariwo ẹgbàmí ẹgbàmí, lẹ́yìn ò bá ní aporó lọ́wọ́, èyí ò gbọ́dọ̀ gbárù àkekèé bẹ́ẹ̀ o, torí àgbà àkekèé là kò ní pé kó má ta ni o. Oró rẹ̀ sì rèé, kò ní jẹ́ kẹ́dà ó gbádùn o. Lóòótọ́ lóore dára tó sì máa ń dáàbò bo ni, àmọ́ o ò bá tèèyàn jẹ́, kò sọ pé ayé ò ní gbìyànjú àti bá tiẹ̀ jẹ́ o. Ronú sí i dáadáa.